Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo tẹ́ bá ti ń gbọ́ wa ní orílẹ̀-èdè àgbáyé. Ẹ kú ojúlọ́nà sinimá kan tí ó lalẹ̀ wù tí a sì ti mọ̀ káàkiri àgbáyé. Sinimá yìí gbàkọ̀gbé, ó lékè nkà, àwọn àgbààgbà òṣèré, àwọn ni ó kópa nínú sinimá yìí o. Sinimá yìí ládùn, ó lárinrin. A pe orúkọ sinimá yìí ní Desire Klepto. Desire Klepto jẹ́ sinimá kan tó jẹ́ àgbéléwò, ó ládùn, ó lárinrin, ó dẹ́rìn pòṣénú sinimá yìí. Gbogbo ẹ̀yin olólùfẹ́ sinimá yìí tí ẹ ti wo apá kìíní, ẹ rí bó ṣe ládùn tó ṣe lápẹẹrẹ tó. Ẹ má ṣàì gbàgbé láti tẹ subscribe button fún àǹfààní láti máa rí sinimá wa wò lóòrèkóòrè. Ẹ má ṣàì gbàgbé láti tẹ aago tó wà lẹ́gbẹ̀ẹ́ subscribe button fún àǹfààní láti jẹ́ ẹni àkọ́kọ́ tí ó máa wo sinimá wa nígbàkigbà tí a bá fi sinimá tuntun ránṣẹ́. Èmi ní tí ń tòótọ́, orúkọ mi ò yípadà. Ọmọ Aláyọ̀, ó dìgbà kan náà.